tí ò bá gbòkú ilé ọkọ yín wà lọ rùkú yín dàdúdò èmi tó sọ bẹ́ẹ̀. bọ́lú tó fẹ́ sọ̀n òpònú èmi ló ń pè láàjẹ. ọ̀rọ̀ rẹ ò ti dẹ́gun mi bàbá rẹ kan tá a pa jẹ. bàbá ní ká gbọ́ ní ìsìn bàbá rẹ gan ẹran rẹ òkun ike ọ̀dà. ẹni báyìí. bọ̀dá mi ní kété tí n bá ti dé àdúgbò wa lọ́hùn màá bá yín jíṣẹ́. pọ́sà yìí mo gbọ́dọ̀ lọ rà lọ́la mo ti fẹ́ẹ̀ tán tiẹ̀. màá jíṣẹ́ yín fún gbogbo wọn. màá ní ẹni ẹ nídìí àwọn pàǹpà àwọn tẹ fẹ́ fi fún àwọn. bẹ́ẹ̀ sí ló bá dẹ̀ nìyẹn. bọ̀tà àwọn tọrùn yìí pọ̀ rẹ. kejì pọ̀ tó mo fẹ́ lọ sí dàrá àrùkẹ́ mo fẹ́ lọ tó gbéyàwó rẹ̀ sí kí n délé wọn kí wọ́n má pè ọkọ ìyàwó dé. káwọn èèyàn rí pé ṣé tẹ̀ ń jẹ nínú àwọn pàǹpà lóríṣiríṣi ni gbogbo lè ṣe kún fún pàǹpà náà nìyẹn. Ìbàdàn la wa Ìbàdàn yìí tí wọ́n fẹ́ nù kéèyàn káṣọ kó ẹjọ́ bá ní ilé kò lè mọ wọn rẹ kó gẹ̀ẹ́sì Ìbàdàn. but kémi tó máa lọ Yorùbá wà nǹkan tútù rà níbí báyìí. níbo ti fẹ́ rà. kí n fi tún ẹ̀jẹ̀ ṣe kó tó di. níbo ti fẹ́ rà. níbí báyìí. Ọlọ́run jọ sọ fún mi mọ́ra o àjẹ́ lóbìnrin tó wò ó àjẹ́ ni gbogbo tí ń ta ẹ̀jìyàn ló fi ṣe àjẹ́ ni o. irú àpárá wo lẹ̀ ń dá báyìí kò dá mi kílẹ̀ nígbà wo lẹ ṣe máa ní àjẹ́ ni wọ́n. sí ìmọ̀ rẹ̀ ẹ̀jẹ̀ yẹn ni gbogbo àmínú àti ń ta ẹ̀jìyàn ló fi ṣe. èmi náà wo bọ́dá mi níjẹta mi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ mo ṣe rántí sí ni o pé àjẹ́ náà máa jẹ́ lóòótọ́ mo rí tẹ́lẹ̀ yóò ṣogbo kan kọjá níbi báyìí bó ṣe dé ọ̀dọ̀ wọn báyìí ewúyẹ yẹn ó ranjú mọ́ wọn àwọn náà ranjú mọ́ ewúrẹ́ yẹn wọ́n ṣèpàdé nù. bó ṣe pẹ́ díẹ̀ báyìí wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ranjú mọ́ra wọn ni wọ́n bára wọn sọ̀rọ̀. àwọn yòókù wọn nù. bó ṣe sọ̀rọ̀ tán báyìí ewúrẹ́ yẹn kàn mú bàtẹ̀ ó kàn kó lọ́wọ́ ni bó ṣe bá tiẹ̀ lọ nìyẹn. bẹ́ẹ̀ ni wọ́n parí ìpàdé nù. mi ò tẹ ronú pé bóyá àjẹ́ ni wọ́n bí báwo lẹ ṣe ewúrẹ́ ti rí ìsìn ni mo ṣe. àwọn àdúgbò tí wọ́n jọ wà tí wọ́n fẹ́ kí wọ́n mójú àwọn lọ́dún wíwá wá bá àjẹ́ láǹtì mi. bàbá mo sì máa tó múrẹ́gà rẹ̀ jẹ́ ló mú. tó ti yẹ mọ́ bọ̀ olórí bú ni ẹ ti ti ta tí wọ́n ti ta tó ti ń wọ yẹn. mi ò tiẹ̀ fura rárá ṣe sọ yìí ni mo tó mọ̀. àjẹ́ ni wọ́n. oríṣiríṣi ló tẹ̀ wá ń ṣẹlẹ̀ ní ilé wa ìbáyìí ó mà wá ga o. kí ni ìyá oníyàá wa ṣe fún Mr. Jacob tí Mr. Jacob ń pè yàn ń yà lájì màá dẹ̀ lọ sọ fún wọn àjẹ́ níyà níyà. ìyá Síkẹ́mi ẹ̀ka ẹ̀sán ìyá wa. ṣẹ́ẹ̀ta ṣẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Mr. Jacob ń sọ lọ wọ́n lájẹ́ ni. èmi àjẹ́. Mr. Jacob lájẹ́ ni yín o wọ́n ní gbogbo ọmọ àdúgbò kéékèèké lẹ ti pàjẹ́ wọ́n lẹ́yìn lẹ́ ń bá gbogbo ọgbọ́n àwọn ọmọ àdúgbò yìí. ní Jacob náà. nǹkan tó ń sọ lọ nìyẹn ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ. èmi ò gbé mi mọ̀ pé mi wọ́n bá mi. ó lè sọ bẹ́ẹ̀ aláwìn ni olóòsì ni. ṣé pé wọ́n máa ràn kàwé lọ́wọ́ yìí. ẹ̀ka àwìn ni èsì ní sanwó pa tún béèrè owó lọ́wọ́ rẹ̀ yóò bá wa jà rẹ̀. ló sì bá mi ń bì. ó ga ò yá wa ẹ fún mi bisikíìtì kìlọ̀ fún àwọn ọmọ mi nínú. ìyá wa ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ má sọ fún Mr. Jacob pé mi mo wá sọ. ìgbà tí yẹn sọ ọmọdé prince ni ọmọ ló sì jọba. ẹ ṣé ìyá wa ẹ ṣé ẹ mọ̀ ta ìyá wa. ó jẹ́rìí àwọn ọmọ rẹ̀. èmi ni ọmọkùnrin pè láàjẹ. nígbà tó yẹ kó tó bá ti gbà káwé yóò fọ́fẹ́ gba gbogbo pa lórí mi ni ní sì fi àjẹ́ ẹ̀nà lónìí. kò sí wa tẹ́lẹ̀ wu kò sọ́nà tẹ́lẹ̀ gbà. ẹ wá alákọ̀wé tí wọ́n sọ òjò lẹ́rù. ń gbọ́. bẹ́ẹ̀ sì lélẹ́kọ̀ọ́ ni yẹn náà ikú mo tí wọ́n lé àǹtí mi. èmi wọn ló pè láàjẹ. ṣé ẹgbẹ́ ń jẹ ni ẹ sì bá fún bọ́ bá wọn. èmi ló pè láàjẹ. àjẹ́ ni yín àti mo fi sọ́kàn ni kẹ́rí tẹ́ ẹ bá kú. ẹ̀rẹ̀ mẹ́rin a lè sí ibi o á gbé nílé ọkọ yín tí ò bá gbòkú ilé ọkọ yín wà lọ rùkú yín dànùdò èmi tó sọ bẹ́ẹ̀. bọ́lú tó fẹ́ sọ̀n òpònú èmi ló pè láàjẹ. ọ̀rọ̀ rẹ ò ti dẹ́gun mi bàbá rẹ kan tá a pa jẹ. bàbá ní ká gbọ́ ní ìsìn bàbá rẹ gan ẹran rẹ òkun ike ọ̀dà. ẹni bẹ́ẹ̀ ni. sọ́ọ́ sọ́ọ́ ọdún ìrẹ́ pẹ́ láti mi àti mi. èmi tí mo pa èmi tó dán. lọ́yún kí ìbàdàn ní. èmi tó. onílẹ̀ máa kú. máa pa yín lónìí. tí bá ní ká fà wọ́n máa pa yín lónìí àti mi. ọ̀gbẹ́ni ò ṣe sọ tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ lè gu ara rẹ̀ ó jẹ́ kó dé tí ìgbò ọba tó wá pọ̀ òtún lè kún gun fóònù ìbàdí kí n sì wà ní pọ́. kí n fi àbúrò fi báńkì mi tó wá rí bó ṣe. àti bẹ́ẹ̀ lè jẹ́ ilé pé mi ò ti gbàgbé dìde o. tó rí bó ṣe ń wò mí tó rànjú mọ́ mi tó rànjú bí ẹ kẹ́rọ̀ jù. ẹ sí jáwèrè. kí ṣe kéde. ó jáwèrè ni. ẹ kí n máa lọ. a ó jáwèrè ni. tani àbí yóò àti mi. Àrùkẹ́ mo lọ sẹ́kọ̀ọ́ mo bá lọ wẹ̀ lókun àti mi kí n lọ wẹ̀ lókun òkú lẹ́kọ̀ọ́
ìyá wa ìmọ̀ ń bẹ́ wù. àti mi o ẹ ṣé wọ́n mi èyí àjàgò mo ti lè kó mo fẹ́ lọ wẹ̀ lẹ́kọ̀ọ́ mo fẹ́ lọ wẹ̀ lẹ́kọ̀ọ́. ìyá àwọn ẹ̀dá ní sọ́mọ́nù ẹ̀dá kò tó yọ lọ wọ́n bẹ̀ yín ní ẹ̀dá kò ìyàwó ẹ̀fà rú mi. àti bàbá àjàgbò torí ọlọ́ọ̀yà wa ọ̀rọ̀ ti kún mọ́mọ́ yín ju bẹ́ẹ̀ ṣe rẹ̀ lẹ̀ yà wọ̀ ẹ sàrú mi kúrẹ́ àbíàmà ẹ̀ ní sọ́rí bù yà wọ̀ ìyá àjàgbò. ìyàgbọ́ kan èmi tí mo fi wọnú ẹgbẹ́ mọ́mọ́ yín ju bẹ́ẹ̀ lọ ẹ̀dá kù ìyàwó ẹ̀dá kù torí ọlọ́ ìyàwó tó lé lẹ́kọ̀ọ́ ti kúrẹ́ àbíàmà ẹ̀dá kù ẹ̀dá kù àròkẹ́ mọ́nà rẹ̀ ló kọ́. òpó ní ẹlẹ́tọ̀ torí ọlọ́run ẹ ṣàánú mi ẹ̀rọ ti kò ní àbíyamọ. níbo lára rẹ̀ ó rọ̀ pẹ́ẹ́sẹ̀ àti ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ láti mi. ṣẹ́gbẹ́ ló kọ́lá ní. ẹ wo ìyàwó ẹ má bínú. ẹ sọ pé mi tẹ̀kọ́ kọ́ mọ̀ sọ́wọ́ mo gbọ́ bàbá mi. ìyàwó ẹ má bínú torí àti aṣáájú lọ́pọ̀ bàbá mi. bàtàmídà àròkè bàtàmídà ibi mo bàtà mi sí. ẹ wo màá payé. ọtí mi. ẹ ṣe o alákọ̀ọ́bá inú rẹ̀ ni. ọmọ àti bí ìní ìtẹ̀lé yóò wẹ̀rẹ̀ mọ́ yóò fọ alákàndùn ní tó mọ̀ rẹ̀ àkáàdì àti ọ̀pọ̀ àwọn àti ọlọ́run. ìròyìn ẹwà o ẹ jẹ́ ká lọ o Àlàdé tún ti gbáradì o ẹ̀yà wá wòran o alárágbá yìí dá ń ṣàlàjẹ o.